Ẹ kú dédé àsìkò yìí gbogbo etí tó ń gbọ́ mi. Àríkẹ́ Adélèmí ń jẹ́ kí wọ́n má fẹlòmíì ṣe mí. Àyílára lórúkọ bàbá tó bí mi lọ́mọ. Mo kí gbogbo etí tó ń gbọ́ mi káàbọ̀ sórí ètò wa, ètò yín, ìtàn ìdí abájọ. Ẹ wò mí wò, kí lohun tá a fẹ́ yiri ẹ̀ wò lọ́sẹ̀ tòní? Ètò ń dòwe lọ̀rọ̀ ọ̀hún, kí ló wí ọ̀hún gan-an ní pàtó? Wọ́n ní èébú àlọ́ ní táwọn tàbọ̀ ní tàná rẹ̀. Ọ̀rọ̀ ọ̀hún kan yín lóminú. Ó jọ pé ẹ̀gbọ́rú ẹ̀ rí. Ẹ máa bá wa ká lọ lórí ètò wa, ètò yín, ìtàn ìdí abájọ, níbi tá a ti mọ túṣu désàlẹ̀ kòkò tá a mọ̀ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ náà. Gẹ́gẹ́ bí gbogbo wa ti ṣe mọ̀ pé Yorùbá jẹ́ ẹ̀yà kan tí ó kún fún èdè, ó kún fún àṣà. Ìlò èdè Yorùbá ó dùn ó lárinrin. Yorùbá a máa pe ẹranko kan tí ń jẹ́ ìjàpá, wọn a máa pè é láwọn. Wọ́n á tún máa kí ìjàpá pé ìjàpá tìrókò ọkọ̀ yan níbo. Ìjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ̀, ọjọ́ lọ́jọ́ ọjọ́ sí o. Ìjàpá tí ń ṣọkọ̀ yan níbo. A máa lọ sílé àna rẹ̀ ìjàpá gẹ́gẹ́ bí ọ̀lẹ tó jẹ́. Alápámáṣiṣẹ́ ni ìjàpá jẹ́. Ìjàpá wọn a tún máa pè lólè, wọn a máa pè láwọn. A lọ sílé àna rẹ̀ ìjàpá máa jí wọn níṣùwà, jí wọn ní ohun gbogbo. Ọ̀rọ̀ yìí wá dẹ̀ fọ́rí fàna. Ìrònú rẹ̀ wá sórí àgbà àna kodò. Àná wá rò sọ́tún, ó rò sósì. Ó rò pé ọ̀rọ̀ òní tóbi káfọ̀bẹ bù. Bọ́rọ̀ bá sì kòkè tó bá kanlẹ̀, ó níbi kan tá a máa gbé kà. Àná dàbí ọgbọ́n. Ká má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ àní ká má fọ̀rọ̀ gùn. Àná mà mú jàpá o. Láì rò tẹ́lẹ̀ pé jàpá ni ó ń tọ̀ wọ́n. Nígbà tó mú jàpá tán láti lè fi kan lọ́gbọ́n, kí jàpá ó má bàa ṣerú rẹ̀ mọ́, ó mú jàpá lọ sí ọ̀nà ọjà, ó so jàpá mọ́gi. Kí gbogbo ẹni bá ń lọ tí ń bọ̀ kí wọ́n lè máa rí jàpá ń bẹ̀. Pé bí ìtìjú ọ̀hún bá ba ìjàpá dẹ̀yìn lẹ́yìn olè jíjà, á ṣíwọ́ ìwà ìtìjú. Lóòótọ́, gbogbo èrò tí ń lọ sóko, tí ń lọ sódò, gbogbo èrò tí ń lọ sọ́jà ni wọ́n bá ń bú jàpá pé ìjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ̀. Ìjàpá tìrókò tún ti ṣe ohun míì. Ó tún gbára míì dé. Kí ló tún ṣe lọ́tẹ̀ yìí? Ìjàpá ṣe gbá, ìjàpá ṣàwo, ìjàpá ṣe kòkò bàbá àsásùn. Kò sónírúurú ọ̀rọ̀ tí wọn ò sọ sí ìjàpá tán. Látara àtìjú, ìjàpá ò lè fọhùn. Èrò ń lọ, èrò ń bọ̀. Kò pẹ́ kò jìnnà. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ pé ìgbà ò dúró dẹnì kọ̀ọ̀kan, àkókò ò dúró dẹnì kankan. Àwọn tí wọ́n ń toko bọ̀, tí wọ́n ń tòdò bọ̀, àwọn tí wọ́n ń tọjà bọ̀ látòórọ̀, wọ́n sì bá jàpá níbi igi ọ̀hún. Ní ìlú bá yí padà, lórin di àtúnkọ, ijó di àtúnjó, ìlú wá di àtúnlù. Ẹni tí wọ́n fi pé adégún, wọ́n wá yí padà, wọ́n pàdé ògún mọ́. Lọ̀rọ̀ bá dorí àná. Wọ́n bá pé àná ìjàpá yìí gan-an fúnra rẹ̀ ó ní agbára o. Kí ni ìjàpá ò bá ṣe? Kò sí onírúurú èébú tí wọn ò bú àna ìjàpá tán. Èyí ló jẹ́ á mọ̀ pé èébú àlọ́ nígbà tí wọ́n ń lọ, ìjàpá ni wọ́n bú, èyí tí a mọ̀ sí àwọn. Nígbà tí wọ́n ń darí bọ̀, èébú wọn ó dá lórí àna ìjàpá. Èyí ni wọ́n fi pé èébú àlọ́ ń ta wọn tàbọ̀ ní ti àná rẹ̀. Níbí ni a máa fi àdàgbà ètò wa rọ̀ sí lọ́sẹ̀ tòní, ṣùgbọ́n kí a tó máa lọ, mo fẹ́ kí ẹ rántí pé aláṣejù wọn a máa ṣe é tẹ́ bí wọ́n bá ń kọ́ ẹ ní sùúrù. Má gùn kéré kọjá ìwé. Sùúrù ni bàbá wa. Àmọ́ ṣá, olè jíjà gan òṣùwọ̀n torí iṣẹ́ lóògùn iṣẹ́ ìmúra síṣẹ́ o. Ẹ má gbàgbé pé Àríkẹ́ Adélèmí ń jẹ́. Àyílára lórúkọ bàbá tó bí mi lọ́mọ. Ikú ò ní pa yín, ikú ò ní pa mí, àrùn ò ní ṣe nìkọ̀ọ̀kan wa. A tún máa pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Ó dàbọ̀.